Gbogbo ohun tó dòkú nínú ayé mi jí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ohun tó ti dòkú nínú ayé mi jí, lórúkọ Jésù ni mo pàṣẹ fún ọ. Egungun gbígbé ó dìde gbàgbára ọ̀tún o. Gbogbo ohun tó dòkú nínú ayé mi jí, dìde máa rìn o, lórúkọ Jésù dìde máa rìn o. Gbogbo ohun tó ti yarọ nínú ayé mi, nínú ayé rẹ, mo pàṣẹ lórúkọ Jésù kí wọ́n gba agbára jíǹde, kí wọ́n dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Dìde máa rìn o, lórúkọ Jésù dìde máa rìn o. Ire ayé mi, ayọ̀ ayé mi, tọ̀tá ti sọdárọ̀. Lórúkọ Jésù dìde máa rìn o. Sọ pé lórúkọ Jésù, gbogbo ohun tó ti dòkú nínú ayé mi, ó yẹ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ máa jí. Agbára jíǹde Jésù, ó yá wọnú ayé mi, wọnú iṣan, wọnú egungun, wọnú ẹran ara, wọnú ẹ̀jẹ̀, wọnú omi ara. Gbogbo tó ti bàjẹ́ nínú àgọ́ ara mi, Olúwa máa tún ṣe. Agbára àtúnṣe ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yà ara mi tí ò ṣiṣẹ́ mọ́, ó yá lórúkọ Jésù, ẹ gba agbára jíǹde Jésù kí ẹ sì yè. Mo gba ojú tuntun, mo gba ọpọlọ tuntun, mo gba ọkàn tuntun, mo gba ìfun tuntun, mo gba ẹ̀dọ̀ tuntun, mo gba iṣan tuntun, mo gba egungun tuntun, mo gba ilé ọmọ tuntun. Gbogbo ẹ̀yà ara mi tí ò ṣiṣẹ́ mọ́. Ìwọ ọkùnrin wàá sọ pé o gba nǹkan ọmọkùnrin tuntun, bóyá nǹkan ọmọkùnrin ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Pàṣẹ máa sọ, ọmọ aláṣẹ ni ẹ́. Gbogbo ẹ̀yà ara mi tí kò ti ṣiṣẹ́ mọ́, ẹ gba agbára jíǹde Jésù kí ẹ yè. Gbogbo ohun tó ti dòkú nínú ayé mi, Olúwa jí dìde. Èyí tí ò bá ṣe jí dìde, Olúwa pààrọ̀ ẹ̀. Ìwọ ló dá mi, ìwọ la lámọ̀ tó mọ mi. Nígbà tó dá mi, kò sí ìdí ìbàjẹ́ kankan nínú dídá tó dá mi. Olóhun gbogbo tó dá dáradára ní gbogbo ẹ̀yà ara mi tó ti kú pátápátá. Olúwa lónìí, Olúwa jí wọn dìde. Èyí tí ò bá ṣe jí dìde, Olúwa pààrọ̀ ẹ̀. Kí ayé mi kó di ọ̀tun, kí ìgbà mi kó di ọ̀tun bíi ti ìdì. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìlera pípé tí wọ́n fi lu ọdún yìí àti gbogbo ìyókù ayé mi. Olúwa jẹ́ ó jẹ́ tèmi, jẹ́ ó jẹ́ tọkọtọmọ mi. Ká má ṣe ṣàìsàn náà ọdún tuntun yìí. Ká má ṣe mọ ìbànújẹ́, ká má ṣe mọ ìnira. Ara kó má ṣe ní wá. Ara ò gbọdọ̀ ní mí, Olúwa. Èmi ò gbọdọ̀ rí ìnira o. Iná òkú kì í sunkún iyọ̀ o. Ara ò gbọdọ̀ ní mí, Olúwa. Bá ti wí yẹn bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Àmín.